Happy birthday to you. Congratulations. Yaru, happy birthday to you. Congratulations. We wish you long life and prosperity. We wish you long life and prosperity. Happy birthday to you. Congratulations. Yaru, happy birthday to you. Congratulations. Yẹ̀rọ Mọláwárì látorí bàbá wa látorí bàbá wa báyọ̀ yí ọmọ sọ̀dà sọ̀dà bàbá tiwa níbi US ilé akẹ́lẹ́ lórí tábà sọ̀rọ̀ bàbá olóríire alálùbà àríkà àtọ̀kù yanjú yanjú ọmọ àdébí jẹ́ sọ. Bá a ṣe ń bá yín dúpẹ́ gbogbo fúbà torí kaná yín lálàájì gbogbo ẹ̀gá ọmọláwálì àkọ́kọ́ náà fúbà chairman Oyo State olóòtú ẹ̀ máa dàbọ̀ nìjà ọmọ ẹ̀nìjà ọba tó ń pera ẹ̀ lọ́kùnrin ọmọ parun jẹ́gẹ́dẹ́ etí iye mẹ́tú ẹ̀làmúkọ ń gbọ́dọ̀ jẹ́ ẹ̀gà. Bẹ́ẹ̀ bá ní kí òrí bí olùgbàgbọ́ ẹ̀sẹ̀kẹ́tẹ́ fúbà ẹkún adòrò tì bóyá báyìí yẹrú. Yẹ́yẹ́ máa dín iná tù abọ́sẹ̀dé mi máa di adé dìbò. Ayọ̀dá kan gbọ́dọ̀ tó ń pè lẹ́nu kọ́ ọ̀hún. Ajá máa dín iná tù bọ́sẹ̀dé adé dìbò. Ọlọ́yin ká mi ọmọ ọ̀tá yẹ fẹ́lẹ́ torí bí bàbá aláwọ̀ méjì tó bá ríra wọn ọ̀ wọ́n àyà jùlọ kẹrẹ yẹntu. Ọláyìn káàmì ọmọ ayékélé ọmọ wọn nípò tí ilẹ̀ Èkìtì gbogbo ara mi kí ẹ ọláyìn ká máa jẹ̀bọ̀ lálọ máa ṣe fàájì lọ. Ọláyìn ká ọmọ ayékélé òkè àgbà ló wá dùn yìí o òkè àgbà tó wá dùn yìí ó nírẹ̀lẹ̀ lọ́lọ́lọ́ ọmọ bá mi àṣẹ. Àgbàlọ́ kò yí o, olùwà kò ní jẹ́ ojábọ̀. Òkè àgbàlọ́ kò yí o, olùwà kò ní jẹ́ ojábọ̀. Yínká kó má ṣẹlẹ́yà kó tó lọ láyé kó má wà kìsà káyà sọ. Òkè àgbàlọ́ kò yí o, olùwà kò ní jẹ́ ojábọ̀. Ayé fẹ́lẹ́ òkè àgbà lóògùn yìí olùwà. Mo kẹ́rin kan fún pé ayé dìde ògùn níjọ yẹn àyà tí ẹ já o ẹrù tún bá ẹ. Mo ti lérò pé kò sí sólùsọ̀mọ́ ṣùgbọ́n lọ́hùn ń bẹ lẹ́yìn ẹ. O tún wọ́n ká o sọ̀rọ̀ dẹni yẹ̀yẹ́ ọ̀rọ̀ tí ẹ tọ́ pẹ́ ó jọ pẹ́ lọ.
ọ̀tá tó lé ẹdẹ́ bí ti o wà ire ló fi ṣe ọ̀tá tó lé ẹdẹ́ bí ti o wà ire ló fi ṣe kò tètè mọ wípé bí ayọ̀ mo ń lé ẹrù ìbáṣepọ̀ mọ tẹ́lẹ̀ ní ìbá tí lé ẹdẹ́ bá ọ̀tá tó lé ẹdẹ́ bí ti o wà ire ló fi ṣe kì í ẹ́ mọ jẹ́ tí nǹkan ọmọ ayé fẹ́lẹ́ bẹ́ẹ̀ oníjẹ́ ló gbajẹ́ ọmọ onílùmọ̀ òpàlù lálọ́ mímí àmọ́lé bá ń tọ́jú kọ́mọ láfẹ́ mi hà ọmọ ọlá ìyá mi ọmọ wa àlùsà àlàbí kọ́lá ọmọ wọn ló ṣogbó ọmọ wọn ló ṣogbó kọ́ládé mi hà lọ́bí gbogbo fún bá ń tọ́ bẹ́ẹ̀ ní kalẹ̀ kúkúrú bí ikú ọmọ ilé agbójo agbóbi ọrẹ lùbàdàn gbogbo yẹn ṣe ẹkú àgbò òrètí ẹkú àgbò òdìdó gbẹlẹgbẹlẹ ọmọ aládẹjọ gbogbo yẹn ẹkú àgbò òrètí ẹṣẹ. báàmí alàgbà yẹmí ọmọ ogun yẹmí lórí ìjẹrinre èmi àti yín ni èmi àti yín ni ẹkú àgbò òrètí ẹṣẹ. Gbogbo ọ̀nàrẹ́bù Ọyọ́ State House of Assembly Tẹ́ńbẹ́ ní ìkalẹ̀ gbogbo yín ẹ ṣe ẹkú àgbọ̀dìde tí gbèrè bá yọrù látòrí rádíkà ṣẹ́gun kó bá mi tọ́jú gbogbo ọ̀nàrẹ́bù ní ìkalẹ̀ àtàbàṣọ máa lẹ́sìn lọ́wọ́ ẹkú àgbọ̀dìde ti yẹrù ọmọlá àwàlì dé èkó yoga. Ọ̀nàrẹ́bù Sinọ́mọ́ Alábí Alábẹ́ mi bá dà ooo yàyà ọmọ dísàrí gbogbo yẹn ń ṣe MK olówó pèsè àtàpèsè ọlọ́mì mo fi ọmọ àgbẹ̀ǹdẹ́ aláṣẹ connect club gbogbo yẹn ẹ̀kọ́ àgbọ̀dìde. Lucas Petroleum lókólókó àwòlọ́ ní sọlá ọmọ ti já ní kíwọ́n àgbọ̀ndọ́ MK olówó pèsè olówó dọ́là lókàìlà mi ní sako. Èròpọ̀ tí n bá ní mọ́ dárúkọ èròpọ̀ rẹ pẹtẹ ṣùgbọ́n àsìkò tá a ní ó kéré kó pọ̀ jù ayédè bá bọ́ bá. Ẹ̀wájẹ́ ń ṣe fàájì ooo torí aláàjì gbọ́ Yorùbá ìyẹrú ìyẹrú ọmọ làwọn àlìtòmí alágọ́lágọ́ lè bẹ̀rù ogún. Gbogbo orin adọ́kọ̀ lágbẹ̀dẹ báwo bá bẹ̀rù ogún ṣíkúṣíkú làwọn ọmọ fẹ́ mọ́ mọ́ wọn o àyìnbó. Bàbá kọ sílé kájà àlùjọ òbẹ̀rẹ̀ àyìnbó bèrè ní kájọ ojó. Mèwé àyìnbó ó kárẹ̀ bàbá báńkì wà àyìnbó. Torí bí mo bá ń ṣe fàájì mi ẹni tó bá jọ lọ́gbọ́n ẹni tó jẹ́ lóye àwọn ni wọ́n mọ rírì orin wa mèrèǹdè àyìnbó bá sọ̀rọ̀ kára olè àyìnbó. Àyìnbó ti dé mèyá ọ̀fùjì kọ́ríkọ́rí. Torí pé gbogbo bá rọrùn afọ̀rọ̀ ìgbàlẹ̀ jù ú. Ọba orin oṣù Pamisa Ayidi ọmọ okùn ọ̀la. Ọbọ ni wà ló fi ṣe ẹyẹ ìbínú ẹ̀yìn ọmọ ara yóò ẹgbà dàda. Mo lọ bẹ̀lú wa ló fi ṣe ẹyẹ ìbínú.
Emi o ma ro fayo to jo pelu jare, emi o ma ro fayo to jo pelu jare.